òkú ọdún mẹ́wàá o bí ẹni tó ṣe ń ṣòfò owó ọmọ ṣe ìrántí ọba yẹn ni o bàbí fáṣọ ọlá o nígbà tèmi ohun ẹ̀rẹ́ Fúnkẹ́ ó yá o owó ọmọ ṣe Fúnkẹ́ bàbá ẹ̀ ń wò ẹ́ o ohun èyí tó o fẹ́ ná èyí tó o bá ná fẹ́lẹ́ Fúnkẹ́ bàbá ń wò ẹ́ o Ọpẹ́yẹmí wò ẹ́ o owó ọmọ ṣe kókó láyé ọmọ oṣù ọmọ làfẹ́ ayé ọmọ ṣe kókó láyé pápó fẹ́ o pápó fẹ́ ìbọn ló fún mi fẹ́ ọmọ àgbàdà Fúnkẹ́ ayèjì rárá ṣoko èyí làkè ọba wọn àgbà ló tọrọ lọ Fúnkẹ́. Òkú ìdílé òkú lédè bàbá rẹ o. Bẹ́ẹ̀ sí àpàlà. Òpá bí wọ́n ṣe ń kí bàbá ọ̀pálẹ̀ mi. Irú egúngún mi sọ wọ́n nínú aláàbàlà jàǹtìlá ní ní alátọ̀wéré. Àgọ́ eégún mi fẹ́ jáde lọ́la lábẹ́ òkúta. Olórí ẹbí ló máa rò ó, òkùnrin máa ṣàtọ́ fún bàbá dájọ́. Olórí ẹbí. Ókè Sáídì ló máa rò ó ní máa tẹ̀lé. Òbèrè ó ṣe àbúrò mi. Ìyẹn la ṣe ní ká lẹ́ni tó pọ̀ lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ni kan bá kọ ẹnìkan á dúró. Ìlórúkọ eégún wa eégún ọmọ àrọ̀mọ̀kálá. Ìrọ̀mọ̀ òkàlá. Fúnkẹ́, mo kí ẹ kí ẹ bàbá.